Hello, beautiful family. How are you all doing? Thank you for the love and the support. So, my beautiful people, today I'll be going to share with you wonders the normally station never ends. This is coming to you from Ondo State. They are protesting against bad government. They said all the promises they made to them before election and after election, they haven't seen anything. And the way the country is going is so bad. Let me not talk too much. This is coming to you from Yoruba BBC. Let us listen to everything that happened. And I'll be right back. ẹ̀yin olólùfẹ́ BBC Yorùbá kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo ni wọ́n ti wà pẹ̀lú ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ báyìí láti lè bá wọn sọ̀rọ̀ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo nìyí ìyẹn ọ̀gbẹ́ni Wilfred Afọlábí òun náà bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀. Now, protest a fundamental right. You have a right. No, you are continuing, sir. Don't manage. You have a right to do what you are doing. But there are certain things we do that may be lawful. And along the line, when you prosecute it or execute it, instead of being lawful, it becomes unlawful act. And I'm going to give you an example. When you embark on a protest and you block the road, it becomes unlawful. I get it. Number two, when we did our own, it was during the military era. They never listened to us. So we needed to do most of these things. First and foremost, there was no National Assembly, there was no state of assembly. But now, I can tell you this, that we are fortunate in this state to have a listening government. Take that from me. And I'm saying it based on the encounter and the experience I've had with other governments. I'm telling you, take it from me. I can't come around and start lying to you. You are my friend. You are my friend. So not only that, you are my children. I give every one of you free access to my office. Ask them. So, if you are my friend, I'm not one time hello, is that hey, you are all knowledge. I mean, you are all learned. You are all listening to me now. Hello. You are all knowledgeable. You are all well read. And what I'm trying to say is that you are acquainted with the happenings in the country today. There's lots of people around. And what is the purpose of the end of joining? They want to break that show. Not more than that. So that's the reason why I am of the opinion that my own friend, at least the next form of excuse, or if you like, you can make this simple. You enter my vehicle and you go and meet the government. Is that what okay with you? Because this one now, Let me now tell you one thing. When the miscreant join, or the criminal join, and they start looking that way, this popular says, they will leave their friend. You will not go to the girlfriend. Because I'll be I'll mandate myself what is expected to do as the police officer
matter to restore order. So, please, I will say more than this. First and foremost, Ejeka this blocking of Europe is not helping matter at all. CP sir, I would like to react to what you just said, sir. Before your arrival, there is a standing order, and I saw there's an agreement between we and the government. It's a disheartening situation that you said that the governor is a listening governor. Well, I wouldn't know where that statement is coming from, but we from the student community, we actually the exhibition is we negate the exhibition. Now, when he was contesting, when he was campaigning, he had an agreement with us, and as such, it's so injurious that the agreement he has breached the agreement. What are the agreements that we actually have with the government? The first thing is that he promised us to actually procure a bus. Even this bus of the thing is long overdue. I wouldn't see any reason why he should keep playing politics with this issue of bus. And as such, concerning the issue of the insecurity in the country, where I appreciate the police and Moteco and other security agencies for doing a wonderful job well done, but it's a disheartening situation too. As an elder, there's a popular saying that says, recently, an SSA to the governor on security matter said, and I quote, the SSA to the security on security matter said that everybody that wants to go to bushes, that wants to go, should go and hire their security personnel. It's not only injurious, it's not only malicious, and various that someone who is expected to actually serve as a mediator between the government, the security agency, and we. And actually what? Sir, I'm actually saying we are not being intimidated by the members of the military. We are not being intimidated by any form of. So the government. Why me? I may come and talk to you peacefully. Other countries may come. They will not believe that. Please don't follow everybody to the Lord. Shall we be? Àwọn akẹ́kọ̀ọ́ náà kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ń sọ fáwọn akẹ́kọ̀ọ́ náà láti kúrò ní òpópónà, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ náà ní pé rárá wọn kò lè kúrò ní òpópónà náà nítorí pé wọ́n gbọ́dọ̀ rí dájú pé gbogbo ẹ̀tọ́ wọn ni ìjọba dá sí láì fìyà jẹ wọ́n sọ wípé wọn yóò rí dájú wípé wọ́n wà ní òpópónà yìí tí wọn yóò sì rí dájú pé gómìnà ìpínlẹ̀ Ondo Lọ́kì Orímisàn Ayédàtiwa pé ohun tí wọ́n ń béèrè fún kí wọ́n tó kúrò ní òpópónà báyìí ẹgbẹ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí ni wọ́n fẹ́ kọjá ní òpópónà náà, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ sọ pé wọn kò ní jẹ́ kí àwọn ọmọ ogun náà kí ó kọjá nítorí pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n ní ọkọ̀ tí wọ́n fi gbé ọkọ̀ tí wọ́n fi dé òpópónà náà làwọn ọmọ ogun ní pé kí wọ́n gbé kúrò, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ náà ní pé wọn kò ní gbé ọkọ̀ náà kúrò nítorí pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn lọ́wọ́. Ẹgbẹ́ bá láyé sókè. Ìlú Àkúrẹ́ náà ni a ṣe wà, gbogbo ẹ̀yin olólùfẹ́ BBC Yorùbá ìlú Àkúrẹ́ lè a ṣe wà níbi tí àwọn akẹ́kọ̀ọ́ náà níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn yìí. Bó bá ṣe ń ṣẹlẹ̀ ní wàjówàjó náà ni a máa fi tó yín létí, nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ náà ti sọ pé wọ́n kò ní kúrò ní òpópónà yìí o títí tí gómìnà Lọ́kì Orímisàn Ayédàtiwa títí tí wọn yóò fi ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́. Rí tí wọ́n pariwo olè olè mọ́ àwọn tí ó ń kọjá yìí.
àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ti wa mọ́tò di òpópónà náà tí wọ́n sọ wípé kò lè sí ìrìnkèrindò ní agbègbè yìí lónìí. Ìlú Àkúrẹ́ náà ni a ṣe wà ní agbègbè A division ní Ọba Adéṣídà nílùú Àkúrẹ́. Níbẹ̀ láti wà aláṣẹwà níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ondo ìyẹn NANS tẹ̀ka ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn. Ẹ wo gbogbo ohun tí wọ́n gbé kalẹ̀ tán ṣe ìfẹ̀hónúhàn náà lélẹ̀ wọ́n sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ondo ni wọ́n tako àìsí ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Ibẹ̀ náà la ṣe wà bí gbogbo nǹkan bá ṣe ń wáyé ní wàjówàjó òun náà la máa fi tó yín létí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ó sì wà pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ náà ní òpópónà Ọba Adéṣídà níbi tí kọmíṣánná náà ti ń sọ fún wọn wípé kí wọ́n kúrò ní òpópónà kí wọ́n má ṣe dé òpópónà, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ní rárá o wípé wọn kò ní kúrò ní òpópónà yìí títí tí ìjọba yóò fi dá sí gbogbo ohun tí wọ́n ń béèrè fún. Ẹ̀hún nìyí tí wọ́n sọ fún gbogbo àwọn ọlọ́kadà tó ń kọjá àtàwọn onímọ́tò wípé wọ́n máa padà nítorí pé kò sí ọ̀nà ní agbègbè yìí. Ẹni kété tí gbogbo nǹkan ìbáyé ń ṣẹlẹ̀ náà làá máa fi tó yín létí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo náà ó sì ń bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀. Ibẹ̀ láwà yìí ẹ jẹ́ kí gbogbo nǹkan tó ń sọ ká fi tó yín létí báyìí. And if you be on record, the body will get no problem. We will start from here. Kọmíṣánná náà sọ wípé kí wọ́n kúrò ní òpópónà, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ náà sọ wípé rárá o wípé wọn kò lè kúrò ní òpópónà ọ̀hún. Wọ́n sọ wípé ọ̀rọ̀ tí kọmíṣánná ọlọ́pàá ń sọ ló jẹ́ ọ̀rọ̀ kò bá kùgbé bí kọmíṣánná ṣe ń sọ fún wọn pé ní tipátipá wípé wọ́n kúrò ní òpópónà náà, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ náà sọ wípé ọ̀rọ̀ tí kọmíṣánná sọ yìí ló jẹ́ ọ̀rọ̀ tí kò bójú mu. Ibẹ̀ náà la ṣe wà bó ṣe ń ṣẹlẹ̀ náà lè yìí tá a fi ń tó yín létí ní wàjówàjó yìí. Ìlú Àkúrẹ́ náà ni a ṣì wà. Wàhálà ti ń ṣẹlẹ̀ báyìí láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn akẹ́kọ̀ọ́ náà bí kọmíṣánná ọlọ́pàá ṣe sọ fún wọn pé tipátipá o pé kí wọ́n kúrò. Àwọn akẹ́kọ̀ọ́ náà wá rí ọ̀rọ̀ tí kọmíṣánná ọlọ́pàá sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kò bójúmu nítorí pé kò yẹ kó sọ fún wọn pé tipátipá kí wọ́n kúrò ní òpópónà náà. Wọ́n wá ń sọ pé ọ̀rọ̀ tí kọmíṣánná sọ yìí ni ó jẹ́ ohun tí kò tọ́ tí wọ́n sì sọ pé láyé wọn kò ní kúrò ní òpópónà yìí. Ìlú Àkúrẹ́ náà ni a ṣe wà níbi tí ìfẹ̀hónúhàn yìí ti ń wáyé. Àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n gbé dìde òpópónà tí wọ́n jẹ́ kí kọmíṣánná ọlọ́pàá kọjá, ṣùgbọ́n báyìí wọ́n ní kí kọmíṣánná kó kọjá kó máa lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ wípé kí wọ́n kúrò ní òpópónà yìí ni kò jọ rárá nítorí pé wọn yóò rí dájú pé wọ́n wà ní òpópónà yìí tí kò sì ní sí ìrìnkèrindò ọkọ̀ bí ó ti wò ó mọ ní òpópónà Ọba Adéṣídà ní agbègbè A division nílùú Àkúrẹ́.
ẹ rí i pé àwọn ti fẹ́ ṣí òpópónà náà fún kọmíṣánná ọlọ́pàá láti kọjá báyìí tó sì jẹ́ pé wọn kò fún gbogbo ọkọ̀ tó kù láàyè ní láti kọjá ní òpópónà bandeshita ní agbègbè A division nílùú Àkúrẹ́. Tẹ́ bá ń wò ó ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló ń tò ní ọ̀wọ̀ọ̀wọ́ tí kò sì sí ìrìnkèrindò kan bí ó ti wù ó mọ ní agbègbè yìí. Hey, now look with this look, you they see the way the country they go now. Anyways, please do well to share this video. It is happening live, and the duty of Progress the analyst is to bring everything to your notice and to analyze all videos. Every time, any day, anywhere, Progress the analyst got you covered. I said I'll bring the work closer to your doorstep. And if you haven't subscribed, please do well to smash on that red subscribe button that says subscribe and turn on the bell icon. And also, you can also join our membership by supporting this platform. Thank you so much, and bye for now.